Asikwisimi. Akojọpọ ìròyìn lédè àbínibí fún tọ̀sán òní lóúndé sétí ìbòyín láti lè ṣe rédíò wa ohùn ará ìlú. Rock City 101.9 FM Abeokuta. Eniola Sodiya lóníròyìn. Ìjọba ìpínlẹ̀ Ogun ni ó ti ń tọrọ àṣọ báyìí lójúnà àti lè wà ní ìṣàkóso àwọn ojú òpópónà tó bá jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ yìí. Ẹni tó jẹ́ alábòjútó fẹ́tọ̀ iṣẹ́ ní ìpínlẹ̀ yìí ọlámilẹ́kan adégbùtẹ́ ló ṣiṣọ́ lọ́jọ́ eégún ìròyìn náà pé ìjọba ìpínlẹ̀ yìí ti kọ ìwé ránṣẹ́ sí àjọ tó rí sí ètò iṣẹ́ lápapọ̀ pé kí wọ́n jọ̀wọ́ àwọn ojú òpópónà àpapọ̀ tó wà nípínlẹ̀ Ogun fún àwọn lójúnà àti lè rí sí bó ti tọ́ àti bó ti yẹ. Lára àwọn ojú òpópónà náà ni a ti rí títí márosẹ̀ Èkó sí Ìbàdàn, Èkó sí Abẹ́òkúta, Ṣàgámù sí Ọ̀rẹ́, Ọ̀tá Ìdíròkò, Ìkòròdú sí Ṣàgámù. Adégbìtẹ́ jẹ́ kó di mímọ̀ pé ṣíṣe àwọn ojú òpópónà yìí lọ́nà tó fi máa dẹrùn fún tẹrú tọmọ ní ìpínlẹ̀ yìí ló jẹ́ ìṣèjọba ìpínlẹ̀ Ogun lógún. Ó tún ṣèlérí pé gbogbo àwọn ojú òpópónà tí ìṣèjọba mọ̀sán ṣe ní ìpínlẹ̀ yìí ni yóò jẹ́ alálòpẹ́ ó kéré tán fún 30 ọdún gbáko. Ààrẹ àná lórílẹ̀-èdè yìí ọ̀mọ̀wé Goodluck Jonathan ti jẹ́ kó di mímọ̀ pé kò sí ààrẹ kankan tí yóò ṣiṣẹ́ ìyanu onídán ní orílẹ̀-èdè tí ìgbóná gbòòrò ètò òṣèlú bá wà àti ètò àìsí àìbò. Ó wá ké sí gbogbo ọmọ Nàìjíríà láti ṣiṣẹ́ kí wọ́n sì tún gbàdúrà takuntakun fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé wa lójúnà àti lè jẹ́ kó dìde nílẹ̀ nínú orun àsùnyíra tó ń sùn tuntun ọrùn pẹ̀lú. Jonathan sọ̀rọ̀ yìí nígbà tó ń gbàlejò àwọn ìgbìmọ̀ tó ti fìgbà kan rí jẹ́ alákòóso nínú ẹgbẹ́ òṣèlú PDP nílé rẹ̀ nílùú Àbújá. Níbẹ̀ ló ti sọ pé ìṣòro gbòógì tó ń kojú orílẹ̀-èdè yìí ní àwọn oníwà ipá tí wọ́n fi ojoojúmọ́ dún màhúrúmàhúrú lórílẹ̀-èdè yìí tó sì fà á kí àwọn oníléeṣẹ́ ńláńlá ó máa sá láti wá da iléeṣẹ́ sílẹ̀ lórílẹ̀-èdè yìí látàrí pé ìbẹ̀rùbojo mú wọn lórí ètò àìsí ààbò tó máa péye fún wọn. Ó wá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ohun kan ṣoṣo pọ́ndúró tó lè mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè yìí ni kí àwọn oníléeṣẹ́ ńláńlá ó ní ìgboyà kíkún lórí ààbò kí ìdáwọ́lé wọn kó ba lè máa yọrí sí rere lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú All Progressive Grand Alliance APGA ti ké tantan fún adarí Biafra Nnamdi Kanu tó ń pe ìpè wípé kí àwọn ọmọ ilẹ̀ Anambra ó kọ etí ìbọyin sí ètò ìdìbò sípò gómìnà tó ń bọ̀ nílẹ̀ náà gẹ́gẹ́ bí ìpè eléyìí tí ò bá ojú mu tó. Ẹgbẹ́ òṣèlú náà nínú ìwé tí wọ́n kan ránṣẹ́ sí ẹni tó jẹ́ akọ̀wé olùpolongo wọn lápapọ̀ tó sì bọ́wọ́ lù ú sọ pé irú ìpè bẹ́ẹ̀ ò lórúkọ méjì bí kò ṣe ìpè eléyìí tí ò mọ èyí tó kàn rárá. Wọ́n ní Kanu ò ní àṣẹ láti gba ẹnu ẹ̀yà ìgbò kankan sọ̀rọ̀ bó tilẹ̀ jẹ́ wípé wọ́n gbà á ní adarí àwọn ẹ̀yà Biafra. Wọ́n tún ṣàlàyé síwájú sí pé kò yẹ kó jẹ́ wípé níṣe ni wọ́n máa fi tiwọn dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè yìí. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn sí pé wọ́n ti bá fẹ́ dá ọ̀rọ̀ ṣíṣàtúntò àti ṣíṣàmúlò ìpàgọ́ àpapọ̀ tó wáyé lọ́dún 2014 ṣe. Níṣe ló yẹ kó dúró lórí àlàáfíà kí wọ́n sì má dá ìgbóná gbòòrò sọ́kàn àwọn ènìyàn rárá. Wọ́n tún ṣe lálàyé pé kó rántí o pé lọ́gbọ̀n ọjọ́ oṣù karùn-ún tó pàṣẹ wípé káwọn ènìyàn jókòó sílé tá sì gbọ́ràn sí lẹ́nu ló jẹ́ pé tojúfò àti àyàfo ni ó fà á táwọn èèyàn ṣe jókòó jẹ́jẹ́ pẹ̀lú ìbẹ̀rù. Ààrẹ ilẹ̀ Brazil Michel Temer ni ó ti gbé lọ sílé ẹjọ́ lórí ẹ̀sùn pé ó gba owó rìbá lọ́wọ́ ẹni tí wọ́n fi ẹ̀sùn ìwà ìbàjẹ́ kàn. Lọ́wọ́lọ́wọ́ báyìí ilé ẹjọ́ tó ga jùlọ ni yóò sọ ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí bóyá kí wọ́n gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin wọn tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin yóò sì sọ yálà kí wọ́n fi ìdìbò tó àkókò tí ààrẹ náà yóò lò àbí rárá. Àmọ́ ààrẹ Temer ni ó sọ wípé ohun tó bá gbà lòun ò fún ọ lójúnà àti lè jẹ́ kí wọ́n rí wípé òun ò ní ẹbọ lẹ́rù bó ti ń wọ̀ kiri mọ́. Tẹ́ ẹ bá gbàgbé pé Temer ni wọ́n ti ń fi onírúurú ẹ̀sùn kàn
láti ìgbà tó ti wà lórí ìpèré látọ̀dún tó kọjá àmọ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé tí wọn yóò wọ lọ sílé ẹjọ́ bákan náà ẹni tí tẹ́mẹ̀ gbà kú lọ́wọ́ rẹ̀ náà dilma rousseff ni wọ́n yọ nípò nígbà tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin náà dìbò yíyọ rẹ̀ lọ́dún tó kọjá ìròyìn aré ìdárayá onídán greek nínú ìdíje super league olympiacos ni ó wà lórí àjọsọrọ pẹlú ẹgbẹ agbábọọlù turkey tó sì ti ń bèrè fún àjọṣepọ pẹlú ajúbọọlù sáwọn ilé wa emmanuel emenike láti ìgbà tí brown idee tó ti forí jágbó bọọlù sáwọn fún ìgbà mẹrìndínlógún tí ó sì ti kúrò láàrin wọn ni wọn kò tí ì rí ẹgbẹ agbábọọlù kankan tí yóò darapọ mọ wọn gẹgẹ bí ẹni tí ó kú ojú òṣùwọn bí brown idee ṣoṣe emenike ni ó ti ju bọọlù sáwọn nígbà mẹjọ ọtọọtọ láàrin ìdíje mẹtàdínlọgbọn ní sáà tó kọjá fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù fenerbahce báyìí tó ń ṣe wọ́n ní ta bá gbálé ta bá gbàtà àtàn là ń darí rẹ̀ sí ọwọ́ òdarí tiwa sátàn lónìí ọmọ ibi rere la darí rẹ̀ sí kò ní ṣe báyìí lọ fún àkójọpọ̀ ìròyìn wa lédè àbínibí fún tọ̀sán òní tó ń dé sétí ìgbọ̀nyín láti lè ṣe rédíò wa ohun ará ìlú rock city 101.9 fm àbẹ́òkúta àmọ́ ká tó máa lọ gbogbo ẹyin tẹ kúndùn àti máa dẹ pàkúté fún àparò tẹ rò pé àparò nìkan ló máa mú ẹ máa rántí wípé a mú agíríntí pẹ̀lú adìyẹ tó ṣu sínú ìṣàsùn kó máa rántí o pé sàárè ara òun lòun bàjẹ́ èèpà ń para ẹ̀ ó lòun pàjá ṣé tí ajá bá kú èèpà wà bí ọrún yabọ̀ kì í ṣọ̀rọ̀ ẹnìkan o ìwọ tó ń lùlù kórílẹ̀èdè yóò dàwó má gbàgbé pé ìrandínà rẹ náà yóò jẹ́ nínú ìyá náà já rábúrábú lójúnà àti rí wípé orílẹ̀èdè yóò bàjẹ́ lọ́wọ́ rẹ kí ìdùnnú ayérayé lè jẹ́ tiẹ̀ àti gbogbo ilé rẹ yóò ṣe ṣe o ẹni ọlásódíà ló ti mú ìròyìn náà wá sétí bọyín lọ́sàn-án òní ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa etí tẹ fi ń gbọ́ wa ẹ ò ní fi gbọ́ ìròyìn àbúrò ẹ kú ìkàlẹ̀.